House of Reality. Odunwa akisha imo foloko ni nuka la leti olejo nu. Yake basi magbese vya so kari na House of Reality intaile la isiwa la omoni le rara. Be ni asimba ni kolitori ya ike ileta bala lodo won. Pelu ya polo kwa mfani. Ninu estate se vya so kari na House of Reality. Amfani bi. Se vya so International School. Se vya so Central Mosque. Se vya so Hospital. Ati se vya so Technical School. Ile iwe kose igbalode. Uzika lo kabo jino olo se vya so kari na House of Reality. Pelu ila na olo wanti anabi muomo sada la wale yuwa salamu na vishisha ni leshe wa. Ake ye yoni bala wate jamfani promo ta se to koja lo. Be ni amfi asiko yiso funye yukwe. Ke wa si leshe wa ke wa son wotoku. On up before 25th of March 2021. Anro yike wa son wo yi. Koto di ojo ke dogma osu keta odun ta wa yi. Kan yino le jamfani first allocation of the land. E yi ti yo wa ye la ipe yi. Ti asiko gogo dokumenti le yin funye. Ni kete ti eba ti son wo yi. Ati pe la yin gode ke asiko yi. Price gogo ileba yo kuro ni promo price. Ti yo si di de de ye ti wo tare ni gogo awon agbegbe won yi. Awon ileba ti atani 2.5 million naira. Ati ta atani 3.5 million naira. Ti yo si di 4 million naira. Ati 5 million naira. Iyan ti gbede ki asiko yi ba ti pe a le kan si wa ni ile ise wa Safe Yeso Garden and Numbers of Reality Office wa ni number 3 Ayigbami Street Gegufolu Ibeju Lekki Lagos State e de le pe wa to ya awon eran ba ni soro won yi 0803-539-4728 tabi 0901-482-5779 ba ni a si le pe eran ba ni soro ba loke oko sori number yi +447-9088-59037 Safe Yeso Garden and Numbers of Reality iroran omo eniyan lo je wa logun. Ojise la Muhammad lo fi ye wa pe ko si aisan kan t'Olorun ba Allah o fi wo se ti nidi ka le jo gbaye igbadun ati ifokanbalẹ ninu alaafia ara pipe ni mo se se iwo na loju kokoro lori awon ilana iwosan to jise la Muhammad la kale fun wa ta ma si prophetic medicine ti o lebo kankanu nje o ti gbo nipa asunna islamic medicine ile itaja ojulowo fun prophetic medicine pambele awon ogun iwosan alaafia ti o lebo nu ti o si wuwo gba isan ti gbogbo tara fi dasaka bi abatu sauda black seed oil Ibli, Ibli Miracle in Camel Iyo Miran Kumi Hell Water Olive Pomace Oil to Jagidi Asuna Mixture Akoko Luko Eko Oko Jedi Jedi Ni Asuna Islamic Medicine Awa Prophetic Medicine To Kakwa Ogbe Enu Tumbe E Yiti Otu Pale Eko Mate Fete Fe Futa Mate Tagba Kaya Oma Duni E Yiriro Tobi Me Yiti Osha Wota Gbogbo Kokoro Nwe Jati Bebe Lo E Tete Ma Bo Ni Asuna Ke Wara Ujulo Wo Prophetic Medicine Awa Ogwe Iwosa Tio Niye Meji Nuti Mala Fia Toni Lagwara Asuna Islamic Medicine Wani Bro Clean Ride SE231JL in UK London telephone 0748083-9910 Asuna Islamic Medicine we was a pipe ti o monitor ko tolohun dhikrullahi ala dawam wal ibtiadu Assalamu alaikum gbogbo jama muslimi Al-Qur'an lo fi ye wa wipe liloko tabi laya aso asiri lo je hunna libasu lakum wa antum libasu lahunna sugba didogba ninu igbagbo esin a ma ro ogun emi gigun sinu ife gege bi loko laya ni sakina salafi matrimony se sana irorun fa wa takida wa duro dede tan woko tabi yawo nitori tolohun atase pelu itoka ojise la muhammad sallallahu alaihi wasallam lana salafiya ti oni amulu mala igbagbo nu ti o si san gbowo ibobe ka to jo alaje ko nso lillahi wa rasulihi ni o iwo to ba won woko tabi wa ya loju ona salafiya nibi kibi lagbaye e fi atupale nipa ara yin ye profile so wo si sakina salafi matrimony lori 07 466 34 7748 sakina salafi matrimony won seto lati fi yin ara yin ni dede ba mu pelu irufe obinrin tabokunrin te ba fe lati segbeyawo pelu e loju ona salafi igbeyawo koja igbese kan lasan ipile lati gberupi ti o yo mare ni la se gbudo gberupi to ba da sori ile kile koma ba tabi gberupi kirugbe sori ile to da gbogbo wa oni siyan lolo ba la ni sakina salafi matrimony se ni didogba ninu igbagbo lo se pataki ọpọ iwosan ti o lẹbọnu ta mọ si prophetic medicine ti o si ni akude kankan to n fasagbo ara ẹni lo farasin sinu itọka awọn iwosan oniṣẹ nla muhammad tọrọ ohun lọjọ yẹ wa pe ko si aisan kankan lorilẹ tọba alahun fi iwosan rẹ ti nidi awọn prophetic medicine to kapa aisan wọn arun ti o wu wọn tiditidi fara alalaafia lo ti kalẹ biba si goodness prophetic healing ni chicago illinois ni usa awọn prophetic medicine bi omi rankomi wara rankomi hell water blood seed ta mọ si abatu sauda zaitun ruman zebi eso sanjabi tobi mu awọn eyi ti wọn ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ.
ọdọ̀tún bí rọ́ìkìọ̀ tó dára fún ìtọ̀ àtọ̀jì ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì rọ́ìmátìn tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀ tó ń tàwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹ́yọ kòkòrò tí báwa rẹ ni jẹ́ àtẹ̀yíta lè fara káísà láti ilé ìgbọ̀nsẹ̀ prokiọ̀ lọ dáa fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú manpower gbẹ̀yìn acv solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́ a tún máa fúnni ní rọrùn láti gbàlejò àládà fóbìnrin inú tó ń yọ láyọ jù ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́ imurai ló ń pakú immunity ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé kò síbi tọ́wọ́ jẹ irin òde o èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú goodness prophetic healing ní ẹ̀kan sí wọ́n wà ní chicago illinois ní usa gbogbo ìpínlẹ̀ tó so usa rọ ni wọ́n ti lè kọjá ránṣẹ́ sí yín tó fi dé canada ẹ sá ti kàn sí aja vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783 two prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá goodness prophetic healing ní ẹ pè lọ́wọ́ kan. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم ربي اشرح لي صدري ويسر لي أمري wa alu li ukudatan min lisani yafqahu qawli assalamu alaikum wa rahmatullahi wa barakatuh akayo mo ya wa ninu ese kakiri gbugbu agbalaye ike olohun ola olohun ori ajenje to olohun ko ma banu bi wa muhammad sallallahu alaihi wa sallam kike olohun ma ba won ara ile anabi ike olohun ola olohun ko tun ma ba won sabi anobi ati gbogbo eni to gbo to gba tohun to wa tele titi di jo keyin alamo ami idawole wa ba se ma nse ladu olonjo ma se jo ma yori si daada olonjo ma ja pofo ma ja tofo ma ja rofo ambe olonjo ma je koro eni kankan wa gunle sebute ofo ola ati to bi olohun ola nu wo olohun Olorun ta ma se ta ma fi de ni ipe abe ni eko Olorunjo ma ja se niwaju wo Olorun ni o ta ba nsa duwa yen pe n ta ma se ta ma fi de ni ipe abe ni eko abe ni ofu niwaju Olorun la nwe o a so waju eyin eyan o eyin eyan awo ki e o eyin o ba ma se pele wa ke ma bu wa wala tin ni o ka wa ko lo ka tu ku onu epe ko tu ku le pe ti e pe gbogbo to ba wuyin ni ke se ko ni tumo sawa tolohun oba to dawa oba ti se pele wa ko soro nbe olohun oba to dawa gongongongon ohun ni agboro respect teyin ba wa le fe se pele wa bo mo fi kini si na teyin ba kepe mole te ba nse fun wa kini yen wada ateyin ati pe ko ni tumo si wa tolohun oba to da wa oba ti se pelu wa tinu olohun ba ti ndun si wa ayin gbogbo eyin to ku yen panti ni oro yin o ni tumo ah ah mo ju kini camera stand ni abi kini pe yi okay mo bi ti mo fi se tolohun oba to da wa oba ti se pelu wa yoku kekere ni kekere ni tawon eyan ba wa to gbogbo ba po le e lori to gogun ti e ti gbogbo wa po repete lori pe o n pariwo po lohun so pe anabi so pe won di papa le e lori ere na nse iwo ni won riro ma riro je ko ma se ti won lo ah je ko ma se fa won se fa ji ni ikonu awon sabe shab laibuna abasi ni o lo ba nabi wa muhammad anabi muhammad so fun ni sallallahu alaihi wasallam
oni yagu la mi oni yagu la mi iwo mo kunrin je kin so kan fun e o ti gbogbo aye yi ba pawo po pa won fe sore fun e ti won timu papo pa won fe sore fun e o won le se fun e afin t'olorun baba se kini o to ba ko fun e mo bo lo ti gbogbo aye yi ba pawo po ton timu pe yes won wa timu papo won wa gbogbo won wa pawo po pa won fe sore fun e anobi lo so fun Abdullah ibn Abbas ori ki gbogbo aye yi timu papo pe awon fe sere ore fun e anobi na le se afin t'olorun baba ti kole e lori po ma ore t'olorun baba ti ko fun e ki gbogbo won timu papo kan se meeting kan wa ha sai si tu ohun ti e la fe gbe la fe so di bayi a fe se bayi fun ki won kan tun ku ni meeting ni kan tun ku meeting ni kan tun lo ba president pe ah a gbodo se bayi fun o tori pe deserve bayi o gbodo se bayi o ohun la fe fun ni nkan bayi o olorun ni ko possible afin to won olorun baba ti kole e lori po ma ba e ton ba tun wa pe kriboto ton pe kriboto kan tun ku ni kan tun gbeju e ku ni Mauritius kan wa gbe ka kribo gbodi award gbogbo awon afẹ le body award kan tun lo pa awon hindu awon ojo abo malu kan tun kan ku ni pe awon opo lori muslimi nikan kan tun lo pa awon ijo abo malu ki gbogbo won jo team le e lori pe awon omo yen o e ja se bayi fun anobi ni ko possible afa pe awon fe saburu fun e won ti wa team gbogbo won ti lo won ti de trap si bi won se gbogbo e e rojo kini ona ti gbogbo won plan won ti dibi won dibi won dibi ah ko to di on di kini bayi a ma mu mo ba pe yin were ta le mu o wa la poju we gbogbo won ti kebo won le pe to ba koja ba ta fun ni mo le gba waju won koja won ni koja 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 iwo ko la nwa koja saidi situ iwo ko la nwa en ta nwa nbo saidi situ la nwa mo ne mi re o mi wo pass no be you you dey go pass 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 o pass iwa oja lo mo dey how to go ki la di se en la ri mole anobi mo mo no boy lo se ri fun igba te fe ton fe mu lojo kini anu o wa pariwo pe ah ole mu iwo oja o sa ro anobi na duro anobi wa mo mo so un na duro ni so duro so un na duro igba to ra won alaburu olorun ni ko ya ko nbe gba to ba se yen je pe o ti fun awon keferi moka o fun won ro bi aso temi won fe bo o wa ni ah awon ni gba o o wa roro mi so to ba pe awon afẹ lebo le yoruba le ni pe yin gbogbo eyin afẹ lebo o to ba ni o ta ni number 1 en te toro ko ku le ni to ba ti ku inu yin ma dun won ni side situ ni side situ ni e sa ko sa ku ni tara toro ki ka buru kan sele sile ni o side situ ni lodo awon afẹ lebo ni o how to go ni mo lo to ba ni eyin afẹ lebo o to ba ni norm tara toro ko wo plane ki plane yen ja nisinsin tara toro ru ere lori side situ ni ah ki plane yen ja awon oko ki gbogbo emi to wa nu plane yen ku ko sa ti ku o wa ye ki ma dupe fọlọrun pe iṣẹ ọlọrun ọba to wa lori mi ọlọrun ma kaku o gbogbo bi ti ba ti mara aṣọ ọlọrun jọ
mi o ti e mo mi o ni bi kan ti mo ti ma raso mi o ni bi ti mo ma raso olohun mi o ni bi kan ti mo ma raso won dede kiri pe ama pa ama je won sa gbogbo ere won gbogbo ere no ti sa ki le fe je ko lohun se awon mi ti won ti won ti eyan lo fi la mo sugbon kin to ma lo ibi ti mo yin lo ko ni mo ko yin se mo ko di motu ni o tori afa we so ke yin bo la leyo awon ma se program o mo ko te mi ko fe fi awon robore bi awon were kon won na ni mo fe fi robore bi awon eyan kon won na fa mi ve fi robore bi awon kon won ni ki afa we sa okay today okay gbogbo robore be te ba le wu ke se se en ton ra yin ni won ti sa gbogbo ere won ti oro won ti sa ogun won ti se bo imi ti sori buruku latara mi ninu won won tun gbe profession won tun gbe se fun professional twister won tun twist oro wa won tun gbe fun professional liar patol ma je so yin bo so pathological liar alakonda ro won gbe se fun pe ya ma ba wa paro mo yen no pa gbogbo ro kini kan mo ye digbi mo duo digbi mi o mi ara abi mo mi ni eyin ya wa eyin baba wa se mo mi mi o mi mo duro loju kan gboyin gbogbo ere ton sa gbogbo agbara tele o ke lo alhamdulillah rabbil alamin olorun ba o fere won yin e tun gbese fun awon aje ni omo yen eyin nu ko sinu aye e fi le sari tawon afa elebo ile yoruba eyin yawe baba wa e ba wa share program yi ke share sodo awon afa elebo gbogbo odo awon binu eni kede ma ba click like e share ka kiri gbogbo odo awon binu eni en to binu aten tin ti o fe e ba wa pin fun won e jo nto olohun ke ma ba click like tori olohun e ba wa pin fun gbogbo won e share sori awon platform orisirisi ke ti sodo won kinu bi won ke ma ba click like ati love ko kinu bi won e share daada ni o tori afẹ jalanke awon were won yen lale ori won pe sari gbogbo bon se nbinu ton lari mole won ti se gbogbo meeting bon se se meeting ni bon se se meeting idakonko non se meeting idakonko won tun se ti idakonko won se meeting kakiri gbogbo meeting orisirisi non se lori titani o lori saidi situ lori awon afo ni suno alezino kola lawumu nosu ina nasa kodijomo ulakum fakshawum fasada u imana fakolu asibuna allah wa ni'mal wakil eni te pe awon eyan ti pejo le lori pe ina nasa kodijomo ulakum won ti pele lori pe saidi situ won ti se meeting ni o safa won aye won ti se meeting le lori bo se ma mu e bo se ma pa e bo se ma saburu fun e fakshau beru won o wa ri faye safu won fasada u iman gba eni gbagbo ti wa lo soke se pe abori buru lorun yin ni eni kure e so fa won aje so fo soku ni da fun gbogbo awon ore te npe fasada u iman gba gbagbo ti wa tun wa lo soke se pe e to be
ofun yin o le fi rulu gba akolu asibuna allahu wa ni'mal wakeel agba lọlọrun ti wa ni agba le nkan mi ni ki la fi ba yin jagun lati jojo itapa yin o fi ka wa gbogbo asasi e ti se gbogbo e e ti se gbogbo e Sulaiman Farouk mo ma respect e lati eni lo o ti mo di ti mo ba fi respect e o lo fejo mi so Olorun Sulaiman Farouk mo gboro respect e Sulaiman Farouk Sheikh Sulaiman Farouk oni kijipa o ti gbejo mi lo suwaju Olorun abi wa lo sunkun so Olorun tori temi Sulaiman Farouki o lo fejo mi so Olorun o fejo mi so Olorun o gbejo mi lo waju Olorun o wa lo nke ni waju Olorun Olorun ti gbadu e but n to need lati se ni pe gbogbo awon woroworo to ti wi gbogbo woroworo to ti wi mi ni soro e mi ni bu e mo so ti gbo gbogbo woroworo to ti wi Sulaiman Farouki gbogbo woroworo to ti wi lo stop we gbogbo jakunjakun to so ko de ma ba won were tejo participate tejo n sori buti ton sori buruku e ma ba won participate o to ba fe sori buruku pelu won ko ya yi pada ko ma lo be lohun Sulaiman Farouki lai ti e to to mo so fun e ai mi no so ju be fun e lo to ba hun e continue mi ni so ju be lo fun e o sa mo lohun sunkun si o lo sunkun so lohun lorun si wo e to be lohun tetele wo je po lohun wo je pe o lo be olohun to da tetele wo e to lo sunkun so lohun lorun tetele wo sunkun so lohun lorun si abi bo se da ni mo gba to je pankere da mi te ko mo mi fe soro mi fe so di oro si e mo o sunkun so lorun nisin e o se bi kini date ni 19 to abi kini date ni no yes ni 19 o wa lo kiso lorun ma wori sha ma je karu ma je aturi traces si woroworo oni bombe o wallahi temi ba tun ri traces woroworo to tun wi woroworo mo tun bo Sulaiman Farouk to to mo so fun e o lo se o sunkun so lorun abi ko lo ngba e o sunkun so lorun ko lo ngba e le abi to e o e ku to sun yen mi o jiyan onke so lorun to to lorun le e ku wo e to sara so lorun e tele ko lo so po lorun jo ha kini ti poju e o da be o ti da mi o ni soro e mo ṣùgbọ́n gbogbo iworoworo tó ti wí wá bó ṣe máa tún ṣe ni sọ̀rọ̀ ẹ mọ̀ ṣe ti gbọ́ but má sọ mí mọ̀ ìwọ ọmọ ọlọ́run lọ sáàdì ọlọ́run lọ sáàdì ọlọ́run ààyè o bá má lọ bọ́ọ̀lù tẹ́tẹ́lẹ̀ ni kò lọ dúró pé agbára kan wà tẹ́ni agbára yín wèrè wo ọlọ́run dẹ̀ kẹ́ bọ́lọ̀n ṣe kẹ́ tó ó yẹ kó dojú ẹ̀kọ́ lọ́run ní súnlẹ̀ inú mi ò dùn láti respect ẹ̀ but ọlọ́run tí ò bá sì tọ́lọ́run ni mi ní respect ẹ̀ wàláì wàláì tàláì ajá ọlọ́run ọlọ́run ọba máa ń di ajá ẹ̀sẹ̀ èèyàn ó ní àwọn búdọ́ọ̀gì tó bá dẹ́ sí ẹ ò ní bọ́m̀bẹ̀ kò sí tó lè ṣe tọ́lọ́run bá di àwọn ajá ẹ̀sẹ̀ ẹ̀ tó bá mú àwọn ajá ẹ̀ tó bá dẹ wọ́n sí ẹ̀ pé yá máa bá mi gbó mọ́ tí ọlọ́run ọba tó dá wa tó bá di ajá ẹ̀ sí ẹ̀ pé yá dúró tì í wàá kábàámọ̀ jọ ẹ̀ ní gbogbo táìmù tó bá fi ń gbó mọ́ ẹ̀ gbogbo agbára tó bá lòun kò ní iná láláyà di kọ́mọ̀ zọlì mí ọlọ́run ò ní fọ́nà mọ́ ẹ gbogbo tó bá lòun kò ní gbogbo agbára tó bá lòun kò ní ó máa dọ̀lẹ́ ó máa dojo ni ó máa dọ̀lẹ́ ọ̀ bẹ̀rẹ̀
billahi alazim gbogbo agbara to ba lohun ko ni ko lo ko asembu gbogba ki gbogba wa lagbara aye ki gbogbo asembu so du e ko je pe wo lo nse jarabi fun won gbogbo won ma dole ni ogbon won ma dum won ma domu go ni omugo to mugo ba dogbo olohun ni ti omugo to ba dologbo olohun ni to logbo ba domugo olohun na lo ti jori be gbogbo won ba se lewu kon gbon to to gbon ba domugo olohun lo jo ko gbo gbogbo agbara to ba lohun ko ni karagbara ba dole olohun lo jori be o lagbara to sura mo faruku pa lawon tejo wa mi ni ro ni sugbon olohun ma so lagbara dole ti e pe wa ko ma wo bayi ni ko wa to ba gbera gbe ipo fe gbera gbe balu ti balu o ba sa ere to ko ni fo awon mi ma nfo awon mi wa ti pe o ma fo to ma gbe lati le be e but iru titi eyin ma sa e gboro sare ke to fo ni awon ko awon ma ori duro to ba wa ma ti fo sugbon ru wo o ma sare ko to fo ni e o to ba wa sare to ni fo so aba sura mo faruku ala foriji lọlọrun o ti gbọ o ti sunkun sọlọrun lọrun o sunkun sọlọrun lọrun mi mo pọ mo lọrun bo wona te ma be lọrun wa to ma be lọrun gangan o ya mi lenu pe ah o ba ma sagidi lo pelu lọrun ni ko ma gba ko lo o seri para olorun ma like o wo seri para pe o le sabara mi ni soju be lo ko lo ma sai foriji gbogbo wa lo olorun ma sai foriji gbogbo olorun ma sai yonu si wa gbogbo eyan afa wa ta n soro yin ko se n ta n bu ko se n ta n bu a n pe yin sa kesi ni pe nkan te n se yi o da eleyi lo da ta ba pe yin sa kesi pe eleyi lo da ẹ jẹ àtẹlẹ lẹyìn tẹ bá wà lẹẹni gbọ awagun ò ní gbà ànígbà àní nà yín pé ká yọgi sí yín àní ṣe a máa nà yín pankẹrẹ ọrọ a máa fin yín a fin yín torí pé táìmù gbà tí ojú dúdú táwọn èèyàn ń dúdú ojú ayé ti kọjá kò ń ṣèṣin mọ táìmù táwọn èèyàn ń dúdú ojú ayé tó ń parọ tí nǹkan tí ò ṣẹlẹ̀ tó ń gbé wọlé ó ti kọjá tẹ pé àwọn bàbá yín lè pa àwọn èrò burúkú dé pé wọn á fi bójú ayé nígbà yẹn nìyẹn o kò ń ṣèṣìn tí ẹ̀kọ́ bá parú rọ yẹn nísìn ó máa gbé sí ẹ ìgbà tó ń parú rọ yẹn ti lọ ayé ìgbà yẹn nìyẹn ayé ìgbà yẹn nìyẹn ṣùgbọ́n nísìn ayé ta wà yìí tó bá sọ ẹyọ kan o ò ní lọ́kọ tó gbé o ò ní o atẹ́gùn ò ní fẹ́ sí kó tó gbé sí o gbọ́n tó ní májè sí ìkọ́nú àwọn àfa àjàgbàjàgbà ó kàn máa ṣe bẹ́ẹ̀ ó máa ṣe bí àfọ̀ní kò ń ṣe onísùnà ò ní májè sí mi tẹ̀ plé ọ̀rọ̀ ẹ̀ olófòní inú àwọn mo ń wo fídíò ẹ̀ lẹ́nìí torí èmi máa ń jókòó ti àwọn fídíò yín onímájè sí wa ń kó ti àfa kan ó ń ka tíra kan jáde ẹ̀gbọ́n tó ń wí ó ń sọ̀rọ̀ ń pààrọ̀ àwọn ẹni tó ti lọ pé tó bá sọ ìsọkúsọ nísìnyí ó máa gbé sí i ó lè lọ máa plé ẹ mò ń bọ̀ ẹni sùn máa plé ẹ jẹ́ plé ẹ̀hún ló máa dájú onímọ̀jẹ̀sìn ọ̀rọ̀ tó sọ yẹn ọ̀rọ̀ olówó iyebíye ni ṣùgbọ́n ó wá jáde lẹ́nu mọ̀nàfíkì inú ẹ̀sìn mọ̀nàfíkì ni o onímọ̀jẹ̀sì ẹ̀ bá fojú wò pé mùsùlùmí gidi irọ́ ni o ó kàn nínú gbọ̀n fèkì ni irọ́ ló ń pa mọ̀nàfíkì ni ẹnu mọ̀nàfíkì ló ti jáde torí bó ṣe wà yẹn kí lorúkọ ẹ̀ kí lẹ̀ ń pè ẹ bá rí kí lorúkọ ẹ̀ dákẹ́ farabalẹ̀ jáde òsínsìn gbogbo kéwú ẹ tó ń ka yẹn ò ní túmọ̀ sáwà ṣe ṣẹ́rí kí. Kí ológogoro ológogoro kọ májẹ̀ ń lo wọ́ọ̀dù ológogoro fún ẹ onímọ̀jẹ̀sìn mi fẹ́ lo wọ́ọ̀dù ológogoro fún ẹ bó ṣe wà yìí ìtẹ́ ọba fojú wò pé onírúgbọ̀n òun náà onísùnà kò ń ṣe onísùnà o ara àwọn àfẹ́ ẹlẹ́bọ yẹn ni o tó bá lọ mi ò ní o máa gbọ́rù ẹ o
mi o ni o ma gboro e ko gbadu o ko gbadu o sugbon lenu were nigba mi wa gbododu oro ododu oro ma nja lenu were nigba mi lenu were o ma nja de nigba mi e je ka gbo woro woro to wi na o so awon oro kan bi oro ye mi ni o ma gbo wa si e o pe mo tenu mo fun e mi o pe la fe si o ko si ni awon afa to ma gbo wa si e o ko gbadu o ko gbadu o ae bo se wa e network e ma fail ko ti e ko network e o right ri ko balance ri lajo ti mo ti mo o eyan jaku jaku ni o afa jagba jagba ni o ae mi ni o ma lo gbo wa si e o mi o recommend e fun e o gbogbo ni bo to fe play wa si awon afa ele boy aba awon afa oni sufi jaku jaku yi ko mama ko mama la ko tori po play tori eleyi go gbadun oni maje si o se kini ko rhyme ara won ni o wa ko ti tira kun tira to n ko ti yen ododu oro lo n ko ti jade nu e pe e ja gbon to wi bon bon ah je gbe lati bere bismillah o daada idagbere idhamu nasori di ki en foju sunu ku wo kan bid'ani ama yur'imu iza ani ama nasora di ko ba wo daada iwo to wa nu hori to ba wo daada se kankan be fun awon to ti gba waju gairu al-ma'ani al-matruqati al-mawarid gairu al-ma'ani al-matruqati al-mawarid kile n pele al-ma'ani kile n pele al-ma'ani filoga ohun ni gbogbo iroyin daadaa ti yan ma fi royin awon eni isaaju maaliri ah lagbaja aroyin alimamu shafi'i aroyin alimamu maliki aroyin alimamu hanafi hambali gbogbo awon ti won ti lo gbogbo iroyin ti yan ma fi royin won amsalu asheka hadam amsalu asheki kabali ni lahadabi amsalu alhabuaj gbogbo awon ti won lori pa ti a ba won tí ẹ pé ìròyìn wọn lábá ìròyìn tó ròyìn wọn dáadáa yẹn ló ń pè ní alimaani. gẹ́rù limaani alimatiru kọ́tí limaarídì. èyí tó ń fẹ́ púrúfù ni pé hálì lè kó dàmọ́ ìjẹ́ ń bẹ fún àwọn tó ti gbáwájú. ìdá àlàámà nàdà àmàlà àdọ́ra. tí ẹyin tẹ wáyà yìí zá àlàámà nàṣọ́ra tẹ ẹ bá fojú sùnùkù wò ó dáadáa. gẹ́rù. àṣọ ohun ó wá ń dùn o dùn ayárosi yẹn náà mo ń dùn dáadáa ó ní tó fẹ́ fàyọ o ẹ máa wo o ibẹ̀ yẹn ẹ ṣáà tí n bá gbé láti ibẹ̀ kò ní yé yín ṣáwọn ẹni tó ti lọ yẹn ṣé wọ́n ní nǹkan kan tó pàtàkì ṣé ọ̀rọ̀ wọn a lè máa gbà lọ tó bá tí ẹ pa àwọn ẹni tó ti lọ yẹn ṣá lè gbé ọ̀rọ̀ wọn yẹn ká máa bàbàrà ẹ̀ n tó fẹ́ fàyọ nìyẹn o ṣé a lè mú ọ̀rọ̀ wọn a lè dánù àbí ọ̀rọ̀ wọn yẹn ṣá lè gbà ṣé tó bá ti sọ a lè dúró lé lórí ohun tó fẹ́ fàyọ nìyẹn yé ohun tó fẹ́ fàyọ nìyẹn o ṣé gbogbo táwọn ìpín yẹn bá sọ àti àwọn ẹni tó ti lọ yẹn ṣé gbogbo tó bá ti sọ yẹn o bó ṣe ti lọ yẹn ṣá lè dánù àbálẹ̀ ṣá lè a lè dúró lé lórí pé yẹ́s ohun tó bá sọ yẹn la máa gbà wọ́n ti lọ o bọ́yẹ̀ ti lọ yẹn o ṣé gbogbo ọ̀rọ̀ tó bá ti sọ yẹn o àti tó sọ bí ìzátaraja ṣe wà dámọ̀ according to ohun tó fẹ́ kóòtù bí irú ìzátaraja ṣe wà dámọ̀ bí kọ́là ṣe wù bí gbogbo àwọn wóróworó táwọn ẹlòmíín wí bí ti ṣe òfà gbà tó ní bóun ṣe wà yìí o àwọn àlùjọ̀rún ló gbóhùn lọ irú àwọn ọ̀rọ̀ wóróworó bẹ́ẹ̀ àtàwọn ọ̀rọ̀ dáadáa no ṣé gbogbo ohun tó ti sọ yẹn ṣàlè gbà wọlé ohun tí onímọ̀jẹ̀sí tó fẹ́ fàyọ nìyẹn o ẹ jẹ́ àwọn agbọ́rọ̀ náà mò ń bọ̀ bismillah. kò sí àwọn òròyìn wọn dáadáa kan. alimaturukati alimawaridi. alimaturukati alimawari tábà ní pé maturukọ tábà ní pé maun maturuk òun ni omi tí wọ́n ti rú pọ̀ ọ̀tọ̀líkì kan sílẹ̀ tẹ́wọ́n pè ní maturuku ní bíi kóyábíà bíi àgbò àbí màálù kọ́ wá ti ẹsẹ̀ bọ odò kan fi rú papọ̀ kí wọ́n rú kapọ̀ ló ń pè ní maturuku ìtaraka ó wá ní màálì àwọn ìròyìn wọ̀nyí maturuku ti lè màwárì ni alimawárì ni agbo ìbùnmú mi bẹ̀ maturuku wọ́n ti rú papọ̀ wọ́n ti rú papọ̀ ni pé àyèmọ́ye nǹkan míì tí wọ́n ti sọ tipẹ́tipẹ́ táwọn tẹ̀lé sì dé
ti won si yo gege ti awon kan yen ti won bere si ni na kada re leyo kokan pe lagbaja soro yi abagba to so yen bi mo ti ri baye ti ri ri abon lo li oro re yen na o ti di ti a tu gbe yen o yes alimaku lati so duru lagbaja soro bi se wa adamo bi se wa adamo iru awon oro to ti lo tawon afa wa mi nso nja le gbe yewo ohun loro to fe fayo o je n tube da para seyin wa gboye otoliki kan sile to wa pe ni bakiru ko ni bi ko ya bi abi agbo abi malu ko wa ti ese bo odo kan fi ru papo ki won ru kan po lan pe ni bakiru ohun to fe fayo ko bi mu oro motiru ku wa ni pe ti nkan gbogbo e ti darupo mora won lowo yi gbogbo nkan ti darupo mora won a de gbodo a need the original original slam la fe eh tori e a gbodo wo to ba ni sewu kini kan so kini kan e lo gbe wa a fe wo wo ohun to mu oro motiruku wa niyan o pe gbogbo e ti darupo ni so le o wa li ba a li awon iroyin won yi motiruko ti li ba wa ri di aliba wa ri di agbo ibu mu bi be motiruko won ti ru papo won ti da po won ti ru papo ri pe ayemoye nkan bi ti won ti so ti pe ti pe tawon tedi si de ti won si yo gege ti awon kan yen ti won bere si ni na kada re leyo kokan pe lagbaja soro yi abagba to so yen bi mo ti ri baye ti ri ri abon lo li oro re yen na o ti di ti a tu gbe yen o bi alijabu li waji bili kinoa leisa min taalimi li islami bi ru oro ti afa bibu eyin ya wa yin baba wa e ba wa share program yen jo nitori olohun ke share sodo awon afa elebo o e ba wa ju sodo won bi ru oro ta afa bibu so ton ko ti se wa adamo iru awon oro be iwa awon oro be to mu jade yen tafa bibu mu jade yen pe ko si jabu nu selamu iwa awon osi oro jaku jaku be yen iwa awon oro be yen ta bibu nso yen iwa awon apejuwe be ti e ba reyan to ba nso ru e gboro gbe yewo ohun to nfa yo niyan o mo nbo yen tun da seyin pala o wa li ba a li awon iroyin won yi bo ti ru ko ti li ba wa ri di aliba wa ri di agbo ibu mu bi be bo ti ru ko won ti ru papo won ti ru papo ri pe ayemoye nkan bi ti won ti so ti pe ti pe eba tawon tedi si de ti won si yo gege ti awon kan yen ti won bere si ni na kada re leyo kokan pe lagbaja soro yi sori be abagba to so yen bi mo ti ri baye ti ri ri abon lo li oro re yen na o ti di ti a tu gbe yen o confirm alimaku lati sharidi to yen si pe ashawaridi awon gabu sharidu ebi to fe sare koja be ma akula wo gbede mole to fe gba be koja pe baba e lo so pe amani wabi kilo wi itumo eniyan o a ma die mole pe wabi iwo to fe koja nbe pe ohun to ntu yi ko lo wa bi eh baba wa wa fa balẹ wa isa fa lu fa isa tan ko lu wa jadi na le aba na a wa la o ka na aba wo mi laya kilu na se yan wa la ya tadun wa bi ko gbe nkan to wa lowo e wa jare o fe ko jambo o fe gbe o fe dudu oju aye awo ni gba eh o n to so niyan je tun da pa se yan aye esun abagba to so yen bi mo ti ri baye ti ri abon lo li oro re yen na o ti di ti a tu gbe yen o confirm alimaku lati sharidi to yen si pe ashawaridi awon gabu sharidu ebi to fe sare koja nbe ma akula wo gbede mole to fe gba yen pe awon oro kan wa tawon eni isaju ti so ti pe ti pe to ba fe lo oro yen nisi to ba fe lu oro yen nisi wo mu o pe a o le lo o to ba di lagbaja lo so lagbaja to so ni dijo ti bi ti bimo ti e gbe njo kini ade lo fi so abe ibo ti feju o ti yato si ti owu so kale alima ori e ti n pe bo oni majesin to ba je po ko duo re o mi ni o ma gbo wa si afa oni majesin o ko duo re o mi o recommend afa yi fun e o mi o recommend e fun e o ko gbadun o ko gbadun o ko gbadun o ko gbadun o eh e pe ma lo pa fa sai si tu lo ni
oni majesi duro ko duro re o ko ara won ni o ara won ni o ah eh ara won ni o ara won afa yi ni o ara won afa oni sufi kokon oni sufi lohun na ara won ni o gbogbo kokon na ni gbogbo won o ah eh Surati Ali litaqadumil mawalid Ali ma surati Ali wa kabu ori pa wa latodo won litaqadumil mawalid ko si kankan ti won fi ju wa lo gbe litaqadumil mawalid tori pa won ri won gba waju di bibibi won bi won saaju wa la litaqadumi sadiri alal warid se bi gba waju asodiri eni to jade ilu odo alali waridi to gba waju eni to hun se wu onu odo bo wa e mo pe eni to jade ilu odo ohun ti debe saaju eni to se wu obenu o ni yun ko o le saaju bi de bi odo ko si jade nbe bo si pe bo ti bu omi ninu odo yen ebi ti mo de leyin re gan o tun ri omi buju be lo be ni iye ni pe awon kan ti gba waju ohun ni mudiru markasi o fe gba pe ah ko ede yunus omo to e po keu londa wa nigba ti o mo keu omo to e po se kini kan ti o se kini kan en to e po se kini kan ti o mo keu ah ti o ba keu to ba yo lodo le keu o le lo le keu mi ko tu a good ko lo si la kaye nbe na o na won afa wa o fe gba ikan na won afa wa ni igba ti mo yese bere oro sefi oso ti mo bere oni wa ibo lo ti ri le amu buruku to lo to fin se ogbo to se opolu eyi ti sise koja oni opolu eyi o sise bi ko sise to ba afa yen come in class mi be daruko e o come in class o wa pe mi oni opolu eyi o ti open ju o ti open ju mean n to tara di fayo ni pe opolo mi ti wa digitalize ibo engineer yo pe battery ti lo to e kini ko wala te engineer ni eh pe opolo mi ti o ti wa digitalize pade bi pe ohun ti mo fa jade yen pe eni ti olohun o ba sila kai eton ko le ma ri gbogbo woro to won se yen ko le ri so le amu wo lo lo mo ni mi wo lo le amu kokon oni mo sure mo ni wallahi o de ma ko mi fi wallahi sere o ni wallahi summa billahi la ilaha mi o lo gun mi o lo kokon to lo wo pe ba o lo se ni la kai bayi ti la kan wa mu bere bere to wa ri gbogbo nkan ta won se te ko ti o ba soro kan ma ba analyze e ti ma tu fun to o n to se won le mo ni e pe no anu olodun de ni olodun ba ma fi n se anu awon ti e te ko ba soro kan a be analyze e pe n to so re rolo pa n to mini gogo re anu olodun ni e wa gbo ta fun ni ma je si n so o mo bo je tun be da wa seyin ko ma ku lopolu e sodiri alali warid se gbigba waju asodiri eni to jade ilu ko se gbigba waju awon se wa damo awon se kamali dini awon gbogbo awon afa to ti lo ko se gbigba waju won yen ti wa mi ni pe won ti nimo gbogbo aye ton no won ni titi won awata de leyin won imo ti wa le ju ti won lo a le ni ju won lo o oro pe ibe na lo gboro ko pin sibe imo wa imo gori imo siwaju ni e wa won lapojuwe awon to se phone awon kan se phone gba ti phone n jade nilu ti wa egbe sajemu wa oniwo lori imi wa opelebe ora tenu bayi an lo yen na gba to ya orisirisi nde e wo tan lo sin o ti di iPhone 11 Pro abi 12 Pro da tun lo sin gbogbo en go kesi waju ehn kawon en to wa se sajemu yen wa ni ah kini kan ti o ba gbe sajemu dani nsin ni gboro sawon yen ma gba sajemu yen lowo ase phone ka lo lo sajemu be lo se ri be na lo se ri imo ti e to ni gba yen o sun si waju ni o sun imo gori imo si waju ni oro olohun nikan ni o wa edit ni o le le refines turun bagba mu ni Qur'an Karim o mama bagba mu lo be nti eyan ni kan ni atoro anobi iyan ni awon meji eyan ni kan ni se ra titi a jowo a ju sinu ajo a jo dada se wa da mo soro a ju sinu ajo a mi dada a gbon yebe
ko safa na to ba soro a gbon dada n to bi mo won afa to ti lo se mo maliki ko lo so ni abi abo anifa abi mo mu anbali oni pe eyan gbogbo eyan gbogbo oro eyan le danu aforo anobi to wa nu sare ni kon ni aforo anobi mo mo ni kon ni se ro ni oro anobi ni kon ni o se danu o ti se wa da mo ba soro a le danu pe fun agba wole wallahi ki se wa da mo wa laye nisin ko wa laye nisin ko so ko yes dake nu adamo iwo lo ma so fa won mu enu le e abo gbadun ni ki lo fe se ah ma be lo ni e lori lo so folo olorun e pe o ma won eleyi ni awon aja ti wa ni awon rade won saye awon rade awon eleyi ko duro ti lorun gbogbo osi te ba nse aja wa ni ko ma ba wa gbo to tori e ere ko ti ba ni pe eleyi aja alagbaja ni aja alagbaro mi aja kini kan aja won afa elebo won de po be awa sise folon ti wa ni ise olorun la wa nse wa lati ni obama o gbogbo ebu to ba le ko buwa ko kawa awo ni divine a ni defend the personality wa a ma defend oro olorun lo ti wa ni eja gbon ti oni majesi wi je gbon de wo bi won saaju wa la li taqatumi sadiri alali waride se gbigba waju asodiri eni to jade ilu odo alali waride to gbigba waju eni to wo se wu onu odo bo wa e mo pe eni to jade ilu odo o ti de be saaju eni to se wu obenu o ni yi ko o le saaju gide bi odo ko si jade be ko ya si pe bo ti bu omi nu odo yen emi ti mo de leyin re gan o tun ri omi buju be lo ododu oro iyen ni pe awon kan ti gba waju lati pe o kan gba waju ola ti won di ni pe won ti daye saaju wa be ni abo ta ba ni kan fi bi mo wo bo ti daye saaju wa yen ohun lo lato ni amo leyin ta wa de ibi ti awon o ka de ibi ti awon o ka bi mo de awa ti ka koja abe lo fi ni pe ta ba gbo la fun won lita ko du mi le mo wa li di ni o la lita ko du mi so diri alali wa ri de se pe tori pe won wole keu won jade si wa ka wa to wo be tori elomi le ti saju re keu jade koda eni to fa o lo le keu pe to wa lo le bere keu to mu o lo ohun ti se ta o ti jade o ti da fa iwo to wa mu lo gbe igbe yi ni olohun tu wa le se ki mo ti e tu pada wa po ju ti e lo wa inni la arifu lana baba yi wa li pe wa inni la arifu lana ebi o wa mo ri si ma iza ansha wa sha e tu ba si pe iza ansha to ba hu oro wa sha yo ko e so sinu oro re wa iza abara abara wa iza abara to ba si gbe agbe kale oro to se agbe kale abara yo ko yi si be gbe pe abara de pe yo re wa ri daada wa in ashaba azhaba wa in ashaba to ba fa oro gu to soro to gu azhaba yo si bu gold jade be zaabu ni pe oro re to po yen ko ri toro lasan o azhaba latara azabu yo bu gold jade be awon ko si di pe azhaba yen toro re ba gu ko azhaba yo bu la kaya we yen lo wa iza aujaza aajaza wa iza aujaza to ba si si oro ni shoki aajaza aajaza yo tu kawe yen lagara wa imbada sada wa imbada to ba fesi soro itagbere albadi ha ni pe kan bere oro lowo re ko ni suru oni majesin magbasiko wa un ta fe fa yo nbe mo ti set ko ti fe set to un ta fe fa yo nu oro oni majesin ni pe oro to so nipa oro ah mambo oro ti oni majesin so ni pe awon eni to tin lo to tin lo to ba soro tawon eyan kan ba dire leni to ba fe ma lu oro won tori pe gbo ninu agbo mimo yen o ti rupo won ti daru imu elomi to tara ti so niyan o imu elomi nigba yen un to bo se momo
lo se soro bo se gbomo lo vi soro bo se ri mo lo vi soro bo se peko mo lo vi soro eko de ti sumo waju imo ti sumo waju ju ti to hun so lo awon e mo gbo le mo ma gbo lenu ikonu awon afawa o ma so pe nowo loju kan na nkan yin morcas nowo loju kan na nkan yin morcas pe ke wu ti su koja gbogbo woroworo te nwi e wa lo nse nowo loju kan le nkan morcas nitori tin ti mo gbo lenu kan na afawa o ma so be to to re ni nowo loju kan na nko to to ti o ba ri be ni la afawa ma lo ma fi ko tala tu ko tala o wa du ole lori ah ah oto re ni to wa nu be oto ni to nwi o wa wi woroworo so ibi ti mo yin de nigba yen to de nigba yen ohun niyan ko lo ma se sanu wa mo fe je ki egboro ilenu oni majesi ni pe ta ba wa mu awon afa awon pe eh duro be n to wi yen o soro nbe a je bi o a je bi se bo won lo nkan jade yen lo ni majesi nkan jade yen pe ah o le wi woroworo mo nsin o ko saye fun woroworo gbogbo woroworo lai station yin te ma woroworo lai si lai tetele yen aye ati jo niyan nigba to dududu ohun niyan eyan ko wa send video kan si mi lori ikonu awon ninu awon afo ni sufi o wa ni pe abasaidi ki wu awon were yi fa bare were ma ti ya were bo tajare ninu awon were o ni pe ki wo ninu awon were ninu islam re o mo ni bawo le je were o ni awon were le o woran suru ja tutun egbo le kan si awon ara se fi so enjoy boyin ya wori e mo wa ẹyin baba wa sẹri ta ba nso pe awon ni sufi were po nu won ta ba so be won ni ah awon ni olohun ti pe n to nse won fi n be lohun ni se eleyi na fi n be lohun iru were to ya yin sin so fi n be lohun ni mo wa gboro kan lenu baba loworo baba lowo ro nti lati defend baba lowo ro defend awon were yen o mo nbo wait kini o loud mo ero mo ti ma lombe mo nbo baba lowo ro nti lati so pe sugbon dalu quran e wa gbon ti baba lowo ro so gbogbo aja la ti kan be bible la gbogbo awon tede yin gba lojo na uri ni boya tijani ani o boya kadiri ani o boya jafari ni o boya sisi ni o boya hindi ni o boya mo nbo o awon kan wa do yin pe oju ona uri di won fi robo nisin ni oju ona owo ojú ọ̀nà tí ń fúnra ẹrọ ọlọ́run ọba tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nípa rẹ̀. Ojú ọ̀nà wúrìdì yẹn baba lóworo ẹ má dà pọ̀ ọlọ́run ọba ọ̀sọ̀rọ̀ pa èèyàn ní wúrìdì kò sá àkùránì tó sọ pé kẹ máa ṣe mi fẹ́ bu yín o kò sá àkùránì torí pé n tẹ̀ ń ṣe yẹn o kẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe baba lóworo
ninu enu awon oro ti ninu awon to wa nbe to baba loro soro kan bi o da pe lati bere oro yi ni mo sumeyin pe ohun ti o ba ti sinu ti o ba ti ba se ri amunu e ka yoko nbe se ka ta so funfun nle eyin ti jania so ba se ri amu aso funfun ten tele so ba se ri amu eyin ti jania to ba ti ba se ri amu tede leri fun to la no bi lo ni man amila amalan Lisa lay amuru no fa wa rondu ano bi lo wi be o ne enikeni to ba sise kan to wa rongo apa o wa se ni sisi se Lisa lay amuru no fa wa rondu amanta pada fun ni ko so ronu e bo bo si lo ori e ti darun ano bi lo wi be o pe amadalu gbaya ni n ta na momo wi ni o okay baba wa se urobi uloworo e ja gbo n to fe wi sugbon dalu quran ni nbe fun ani ka ma rara wa leti Ayo na gbogbo awon tede igbo alojo na wuri di boya tijania ni o boya kaderia ni o boya jafari ni o boya sisi ni o boya hindi ni o boya awon kan wa royin pe ojo na wuri di won fi robo ni sin ni be ni ojo na owo ojo na tin fura ro olohun oba to si opolopo oro opolopo oro opolopo nipa re to si fi awon eyan pe eni tin ba nse to duo gege bi se ri ati se wa gbogbo eyan ba se lojo na wuri di o je tijania ni o o je kadiria ni o olowo le je ti o ba ti le sin ninu seria eniyan kan o kan robu ni sejibo ninu mi dun e pare baba loworo won ni ohun ti on ba ti se o to ba gbe wole tun gbo ko lai ti e o baba wa robi loworo lo wi be gbo won ni anything to ba nse nu slam ti o ba ti ba tolohun mu ti o ba ta robi mu o robu ni very good o le je ti o ba ti le sin ninu seria eniyan kan o kan robu ni very good kata so funfun le nko baba wa robi olowo la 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 don gba ya e so wa nu e ko si me awon eran robu ni okay very good o pa ba ti ma ko jade o ton se nbe o baba wa o e ja gbo ti baba wa robu ni so ba robu o le o jade gbọdọ ri ti jani akan abi ka diri akan abi to wole je lojo to pere lojo na sufi tori sufi oruko ni to ko gbogbo eni ti ma nse bi awon eni olohun po eni ko le mo sufi afẹ ni o pelu olohun oba to da ati awon ti o ba sumo ole fe ki aya yi se ma pe tijani ala wa gbogbo di n lo lagbaye baju nigeria enikan la wa ti riru e o ko si bi se o ti gbese ibrahim alaafa laye ibi to ti gba po o be fa si yin bayi won o mo ri afawon were tijani to wa mi bayi ibi ti awon e ma ni pe ko si bi tawon ti gbogbo bi ti tijani wa laye lo ti gba se ibrahim alaafa se baba wa loworo e ma ba so pe ko si bi kan ni uk won o mo se ibrahim alaafa e lo bi lo awon afa england pe se me nkan to pe se ibrahim alaafa won kilo kan pelu e so mo ri ni agba emi o gba alaafa se ibrahim alaafa abi abi kilo ko se ibrahim alaafa se ni yasi o eleyi ohun dana sokunrin yi mo nbo boluwa for twitter ni yasi o baba ni yasi o tawon were kon kon kin jokun mo fe rerin ku awon were kon mo nbo boli foto wa mo nbo sokunrin ni baba lowo ro so to ba pokunrin ah emi o gba lafa o ah mi o gba lafa o eyin gba lafa e ma so pe ko si bi kan ton ti gba lafa mo emi o gba lafa ah gba ti mi o se mugu foto Ibrahim ni yasi da eh ohun re foto se Ibrahim Alaafa ele sokunrin yi emi o gbele lafa o emi o gba lafa okunrin yi to pokunrin le nso o to ba pele yi le nso o emi o gba lafa nte mi
emi o gba lafa baba loworo ko si bi kan to ti gba emi o gba o a emi o gba lafa lai lai mi o se mugun lai lai mi o se mugun tori pe kin to le gba lafa o ma du lori olohun so pe anobi so pe o wa ni mutiti e wa iyan ni kan ni ma du ni ma respect e ton walai mo ma respect e ton pe yes ele du ton sugbon to ba ti se yen gbagbe o n sa fa lodo mi awon to je balagba fa ni misira to je imam asia ni tigba na nigba ti se wo lo be ohun to so loju pe lopin igba ti ru se wu aye se wu islam yi ti n ba n be inu islam awon fokan balẹ pe islam o le ni wahala allahu akbar ni ka ni masri ẹni tó kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ṣé wàá sí àrí mísírà ni òun sì ló kọ́kọ́ pé wàá sí ìpínlẹ̀ mọ̀lẹ́sí òun sílá. ó pọ́nlé mi ṣe báwọn náà tán bá ní ṣàbáwárí àwọn kan lẹ́ni bàbá lówòrò ẹni sùúrù táwọn kan bá ya wèrè ní mísírà tí wọ́n bá wí bẹ́ẹ̀ táwọn bá sọ bẹ́ẹ̀ tó bá pè ní ṣéhùn ní islam ní mísírà ṣe yẹn ti wá mí ni pé mo lè áìpù ẹ̀nà kí n fi pọ́n ẹ pé a sheikh saheed sí tù kí n kàn sọ bẹ́ẹ̀ mo lè sọ bẹ́ẹ̀ pé a sheikh saheed sí tù ẹ̀ kí n ráwọ̀ tó máa pé sheikh saheed sí tù ṣé sheikh ni mí ṣé mo fit ṣé mo wọ́ ọ̀tí ẹ̀ torí pé kí ẹ̀kọ́ wá pé pé a doctor saheed sí tù èmi ẹ̀ doctor kí ẹ̀kọ́ wá pé professor saheed sí tù ṣé mo ni professor ni kò kí ẹ kọkàn níbo ló ti sheikh islam níbo òun yẹn ibrahim niyas alubidia tí yóò gbádùn ní o bàbá lówùrọ yẹn bá sọrọ yẹn bá sọ yẹn sùn mẹyìn kẹtù tún sọ. ẹni tó kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ṣé wàá sí àrí mísírà ni oṣù ló kọ́kọ́ pé wàá sí ìpínlẹ̀ mọ̀lẹ́sí òṣù náà. tí o bá pọ́n yọ̀lẹ̀ o pọ́n lé lásán ni ta ni o lè o pọ́n lé ni tó bá pọn pé ọ̀tọ̀lápọ́nlé ọ̀tọ̀làbùkù ó pọ́nlé ó pè ní tí ó jẹ́ tó bá pọ́n pé á pè ní ibrahim niyas tó bá fẹ́ pọ́n pé á pọ́n pé ní ibrahim niyas wambi tó bá tẹ̀fẹ́ sọ fún ẹgbẹ́ wambi kí ni òsì tó ń ṣe tó ń ṣe wúri di wèrè tó ń taṣọ fún fúnlẹ̀ bí wọ́n ti lórí ibú tó ń ṣe ó yà wèrè ni ní ti ẹ̀kọ́ sọ fún nìyẹn ṣùgbọ́n ṣé bóyá tó wà bẹ́ẹ̀ bóyá òun náà ní sufi lòun náà bóyá ó ní sufi ni mọ́sùmí ọmọ o tó bá jẹ́ ó ní sùn náà ni kò ní pè ní sẹ́yìn islam kò ní ṣe mistake jáde lẹ́nu ẹ̀ láéláé. babawari àwọn kan lẹ́ni jẹ́ wọ́n láwọn ṣe wúlì dí tó bá rí pé ọba ṣe kíni kan yẹ́ sí o ẹgbẹ́ ni kan yẹ́ sí kẹ́ gbogbo kanukú ẹ̀ ti mọ̀ pé ta eléyìí ni tìjàní àlàwà sufi ni wá. Ẹni ọba bẹ́ẹ̀ ni tá n ṣe ṣe bẹ́ẹ̀ kó lọ sórí tẹlifíṣàn dáná kí àwọn ọmọ wa pàdé ẹ̀. Bàbá Anílìkà lọ sórí tẹlifíṣàn orin tó Facebook ṣéwùrọ́bíù challenge lẹ challenge o ẹ̀yin ti challenge ẹ ti ju kílókò ẹ̀. March kí ni lẹ ṣe March 9 no post kí ni jáde very good inú mi dùn March 9 nu oṣù táwa yìí náà lẹ post yẹ ok very good. Nídìíkẹ́ rán ọmọ kankan wá èsì náà là ń fún yín ìbéèrè là ń béè lọ́wọ́ yín pé ṣáná bì ló dá tìjà níyà lẹ̀ ó wà nù jàwá ẹrù mọ́ á ní yín fẹ́ ṣéwù rọ́bíù pé ẹni tó bá kú lójú ọ̀nà ṣéwù ibrahim niyas tó bá lọ́dí kọ̀dìríyà àbódì sàǹsàlíyà òṣì ló máa pọ́n nítọ̀hún ṣẹ́ gbà wọlé ó wà nù tíra jàwá ẹrù mọ́ á ní yín tíra yín ṣẹgbà wọlé ẹni tó bá jẹ tìjàní àtẹtẹlẹ tó bá kún bẹ tó bá nù ṣe tìjàní àmọ o fẹ lọ di kọdìríyà ṣéwù ibrahim ó wà nù bẹ pé inú tíra yín kọdìríyà pé òṣì ló máa pọ nítọhún ayé ẹ máa bàjẹ ni a tún kúkú kẹfẹrí ni ṣẹgbà wọlé ṣe ìyẹn náà ara ẹsìn wa náà ni bóyá ti rí kà. kò sí àáfàá kan tí yóò sọ kílẹ̀ kan tí a lọ bá a ní kí àwọn ọmọ lọ pàdé ẹ̀ ni kì báà jẹ́ pé kókó ni masa ó ní dókítà kìíní lọ́wọ́ nípa ìbàsílámù nípa ojú ọ̀nà sufi bákìlọ̀ tìjànìyà kó lọ sórí tẹlifíṣàn kó lọ sàrẹ́ǹjì pé káwọn èèyàn wá. bàbá ẹni káwọn ọmọ yín wá dìfẹ́ǹdì jàwá ẹrù mọ́ á ní
on ma gbe jawairu mo ani jade challenge leleyi ko gbe jawairu mo ani jade so internet ko ma tu jawairu mo ani ti rai ti jania eni ka omo yi gbe jade ka gba pe ta ba duro teyin lohun ele temperature ifunpa yin le ga se urobi ifunpa yin o ma ga ta ba duro ti ifunpa yin o ma rise ti jania te nse yen se o wa nu awon ojo ona ofo ko soju ona tolohun ko soju ona nabi olohun ko lo dale nabi ko lo dale tijani ate dale yen eyin o se omo leyin anabi omo leyin amada tijani ni e ki so omo leyin anabi o omo leyin amada tijani ati ibrahim yas ohun ni e ki so omo leyin anabi mo mo se n gbo baba lowo ro gbo sugbon gbogbo iwa de gbogbo oporopo tijani e wu kakiri yasi o yasi o yan baba lowo ro se ni olohun ni se ibrahim yas tori pe eni ka ma soro si won ka ma bu won ka ma ba kose latara won se ni olohun ni won eyin ya wa yin baba wa ki lo npe le ni olohun topic mi ni e tori pe awon te pe le ni olohun yi to ba ti tako taro mi mo so ti o ti tele ba na bi se gbe le ko se ni olohun niyan ah eyin le yin pe won le ni olohun se se un ti un to npe ni islam so ruju sa olohun so pe anabi so pe o to o ni option ti e o ni mi ti e to fe gbe wole to ba ti gbe tutun wole o ti da nkan mi le niyan o se ni olohun mo niyan o gburo gbe nkan mi wole o gburo da nkan mi le o gburo tele olohun so pe anabi so pe o ni tutun to gburo gbe wole un to npe ni islam niyan eni te ba ti ri to ba ti lo gbe nkan tuntun wa to ti yato si pa Olorun so pe anabi Muhammad so pe ko kin se ni Olorun eyin le yin ro pe ni inu e ronu meji ni salatil fati te nse sanabi lo dale baba lowo ro sanabi lo gbe wa amsa ka ku te ni ka ma se sanabi lo gbe wa abe ni ko ni ka ma se ni sanabi lo gbe wa Sọlọ́run lo sọ pé Sanabi lo sọ pé ìyẹn nìkan ti ẹ̀ tó Sọlọ́run lo dárúkọ àmsà kákó àbí sọ̀rọ̀ láti ní fàátì tẹ̀gbélẹ̀ Sanabi lo gbé wa simple ẹ̀fún approve lórí ìyẹn lásán kẹtùn wọnú jàwárù mọ́ á níyìn Sanabi lo dálẹ̀ àwọn ẹni ọlọ́run ṣe Ibrahim Yas òun á ṣe sọ̀rọ̀ láti ní fàátì wọ́n ṣe pé o ò ní ṣe kó gba ládàwà tún jẹyà torí ẹ̀rọ mi ṣe sọ̀rọ̀ láti ní fàátì lórí irun o fi n se ataya o de ni se gbogbo aradawa tun jeya ta lo ni ko se Sanabi lo dalẹ Sanabi lo dalẹ Sanabi lo dalẹ ah eyin wa e wa n paro faye emi ata first oke ma bere program nisin ah memory system wa ide ti full mo gbudo check out ki en se wa check in pada ah eyin ya wa eyin baba wa e fun mi ni few minutes a pada wole pada laarin iseju aya a kolo ma se siju anu ewo gbogbo wa ayin bo o emi yin bere ni o Sanabi lo dale Sọlọ́run lo dale Sọlọ́run lo gbe wa Sanabi lo gbe wa ibere mo bere eyin abo ni sufi eyin alu sufi yan Sanabi lo dale Sọlọ́run lo dale Sọlọ́run lo gbe lẹ pe ma eleni o ohun lohun dale fun yin o ke ma se kini o k
ke ma se to ba pa olohun lo dale pa lo bi lo dale e ko ni ka omo yin ko tira bota eni oko gbo tira to ba mo gbo tira aye to ba mo koloko jare ko ma prove fa aye pe yes o wa nu tira bayi o wa nu tira bayi o wa nu tira bayi pe ka se o wa nu tira bayi ka se e lo ko jare gbogbo tira te ba mo eni ka omo yin ko jare inshallah ayi si wa le fun yin lori so lati ni fati yen nikan la so o bire wallahi ele lo lori yen la so ko safa na to le lo nu yin ara ne ma ni ka won mo awon mo lo ma fun alesi ida yin do so jade si ele ngba yen salati ni fati se ni bo le ti ri baba lo woro sorun lo dale abanu bi gbogbo en to ba se salati ni fati ma jeya to ba wa duro ti to yin se lo a jeya laye ya te ko le lead e dena to ra no bi lo so be pe kulu bidia to dollar gbogbo adadale o onu anu ni gbogbo adadale palapata o anu ni e wa ja nkokon le ti o de si nbe salo mi lo ni ka se e wa ngori bukiri e gbadun e ya wa yin baba wa pade pa laarin seju dnc a pade je ki sare kin check out inshallah laarin few minutes nsin a ma pade subhanakallahu wa bihamdika wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk fassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Mass of reality Oduniwa akisha imo foloko ninu kalale ti o lejo nu gege ba si mo gbe sebi so gari na Mass of reality n ta ile lai si wahala omo nile rara be ni asin ba ni ko nitori eyi ke ile ta bara lodo won pelu opolopo anfani ninu estate sebi so gari na Mass of reality anfani bi sebi so international school sebi so central mosque sebi so hospital ati sebi so technical school ile iwe eko se igbalode osikalo kabo ninu oro sebi so gari na Mass of reality pelu ilana olohun ati anabi muhammad sallallahu alaihi wasallam na bi sise ni ile ise wa aki eyin odin bara wa te janfani promo ta se to koja lo be ni anfi asiko yi so fun yin wipe ke wa si le se wa ke wa san owo to ku on up before 25th of march 2021 anro yi ke wa san owo yi ko to di ojo ke 25 osu keta odun ta wa yi kayin na le janfani first allocation of the land eyi ti o waye laipe yi ti a o su ko gbogbo document ile yin fun yin nikete ti e ba ti san owo yi ati pe leyin gbede ke asiko yi price gbogbo ile ba yo kuro ni promo price ti yo si di deede ye ti won tare ni gbogbo awon agbegbe won yi awon ile wa ti ata ni 2.5 million naira ati ta ata ni 3.5 million naira ti yo si di 4 million naira ati 5 million naira iyen ti gbede ke asiko yi ba ti pe a le kan si wa ni le Sefi Eso Garden and Mass of Reality Office wa ni number 3 Ayigbami Street Gegu Folu Ibeju Lekki Lagos State. E de le pe wa to ya awon eran ba ni soro won yi 0803-539-4728 tabi 0901-482-5779. Be ni a se le pe eran ba ni soro ba loke oko sori number yi +447-9088-59037. Sefi Eso Garden and Mass of Reality, iroran omo eniyan lo je wa logun.